Kale, eku dede akoko yi, akola de abe, ayanfe olodu mare, tin figba gbogbo fanere si eti araye. Motu ti de bi ise mi gege beti mokbe, eto yi oro iyanju lo dale lori. A tun le ṣaitẹsiwaju lori eto loni naa le tun fi ba mi pade lori afẹfẹ. Ṣugbọn ki n to wonu eto lọ, bi ise mi, mo dupẹ lọwọ Ọlọrun ọga ogo ọba leni ọba bani, ọba muni lai kuro ni oju kan oso, Ọlọrun ọba mi to jẹ pe on lo ni ki bebe o mọbe to ba tun ni bebe o be mo kini baba nla babe nikan fe se Ọlọrun ọba ogo ni fun oruko re loni lori eto ohun ta fi mo gbara wa niyanju ni ikan lara awon iwa ti o da iwa ida iwa buburu iwa ti o ye ka mo ba lowo omo lu abi lotito ati lododo ni gbogbo wa mo pe iwa ibaje iwa ti o da o po jaburata debi wi pe awon baba wa to jo lori ni atijo won fi die lara awon iwa ti o da yi won fi korin o je ka damo o je ka mo won ni mo gba yawo ore re oju lo fi ntini won je ka mo pe iwa ti o da ni keni o gba yawo ore re tori pe yo doju tiyan lawujo ni won tu kokan atele pe yun ni akosori won kini won fo le se laye ti mo wa laye ti mo wa kaka kin jale kaka kin jale kin kiku seru kini won fo le se laye ti mo wa won je ka mo won fi ko wa pe iwa ti o da iwa ibaje patapata gba ni keyan mo jale be si ni ko si ohun kan ti o ba wa lowo eniyan ti o da ti o ni ibi ti o yori si ṣugbọn bi won se wa ko wa ni awon iwa ibaje yi sibe atun ni opolopo iwa ti o da ti a ko bi ara si to ti wa wopo lawujo wa bayi ikan lara re on la fe fi gbara wa niyanju loni mo pe ni bigbe igbe aye ibi ti eniyan ro wi pe egbo mi o keyan mo gbe igbe aye ipo aye tabi ibi ti o ro ipo ye ki ohun wa abi ipo to e ko ohun ti de iwa ti o da ni ka mo fara mo ipo ati aye ti aye wa wa lowo lowo iwa ibaje patapata gba ni iwa ti o si da ni enikeni to ba ti n gberu igbe aye be iru eni be te ba wo fin oju kokoro wa ninu aye re te ba wo fin o le ni te ba wo fin yo ni gberaga te ba tun wo fin iru won lo mo nya sowo lo mo nya bata wo lo mo nya orin se lo ko si nkan ti ru won o ti e le ya tori pe kini won o fi ara mo ipo ati aye ti aye won wa lowo lowo ibi ta won ro epo ye ka won wa ninu okan won iyato si wa
láàrin ibi tó rò ipò yẹ kó wà àti ibi tó wà lọ́wọ́lọ́wọ́. Ipò tí ayé ènìyàn bá wà lọ́wọ́lọ́wọ́ ló yẹ kí ènìyàn kó máa sa ipá láti bábẹ̀ mu àti láti tẹ̀síwájú kúrò nínú ipò bẹ́ẹ̀. Kìí ṣe pé kéèyàn wà nínú ipò kan kó o mọ́ fara mọ́ abala bi ti ayé rẹ dé dúró, kó o wá máa gbé ìgbé ayé ipò àti àyè tó rò yí pé ó yẹ kó o wà. Fàpẹ̀rẹ̀, ọmọ ilé ẹ̀kọ́ girama tàbí tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ girama ṣùgbọ́n tí ò tí ní admission sílé ẹ̀kọ́ gíga, tó wá fẹ́ máa gbé ìgbé ayé pé òun ti wà nílé ẹ̀kọ́ gíga torí pé ó rò ó nínú ọkàn ara rẹ̀ pé ó yẹ kóun ti wà ní ilé ẹ̀kọ́ gíga ṣùgbọ́n òun ò tí ì ládmíṣọ̀n. Tírú ọmọ bẹ́ẹ̀ bá fi lè bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ẹni tó ti wà ní ilé ẹ̀kọ́ gíga, ǹjẹ́ mọ̀ yí pé ó léwu fún un? Torí pé ipò tí ayé ènìyàn wà ní ṣe pẹ̀lú ìwà tó yẹ kí ènìyàn kó máa wù. Mo ṣì mí gbọ́ ọ̀rẹ́, èmi ò ní pé kí ènìyàn kó má lépa tàbí kó má ní expectation àfojúsùn dáradára, ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú ká ní àfojúsùn àti pé ká mọ gbé ìgbé ayé tí ayé wa ò tí ì dé ṣùgbọ́n tá a rò ó pé ó yẹ ká ti wà níbẹ̀. Ìwà tí ò dáa ni, ìwà ìbàjẹ́ ni. Ẹ jẹ́ ká dẹ́kun rẹ̀ láwùjọ wa, torí pé ẹnikẹ́ni tó bá ti nírú ìwà yìí, irú ẹni bẹ́ẹ̀ a máa ṣẹ́ṣó, irú ẹni bẹ́ẹ̀ a máa pọ ọmọ nìkejì lẹ́kún, irú ẹni bẹ́ẹ̀ a máa lu jìbìtì, torí pé ohun tí ò tó ni ó mọ fira rẹ̀ pè, yóò sì mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò tún ṣubú, torí ojú táwọn ènìyàn ó fi máa wò ó ohun gangan fúnra ara rẹ̀ mọ̀ yí pé òun ò jẹ́ bẹ́ẹ̀. Irú wọn a máa kó ọ̀rẹ́, wọn a máa wá olówó, ẹni tí ayé tiẹ̀ ti tẹ̀síwájú ni wọn ó fẹ́ máa tẹ̀lé kiri. Ìwà ìbàjẹ́ ni o, ìwà tí ò dáa ni, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́, ìwà tí ò dáa ni. Òun ló mọ́ mú kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kó lọ ṣe àìtọ́. Tó bá jóbìnrin lónírú ìwà yìí, irú obìnrin bẹ́ẹ̀ yóò dọ́kọ, yóò fara rẹ̀ wá owó, tó bá sì jọ ọmọkùnrin náà ni yóò wẹ gbẹ́kẹ́gbẹ́. Ọ̀rẹ́, ṣé kìí ṣe pé wà tí wọ́n ń wù nù ni? Tó bá jẹ́ pé òun wu ìwà bẹ́ẹ̀, tètè lọ yí padà, ìwà tí ò dáa ni. Níyì ni wọ́n ti mọ dánu dúró lónìí nítorí àkókò mi. Títí di ọjọ́ mẹ́jọ tátìjọ máa pàdé lórí ìkànnì yìí náà ni lórí ètò yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn aláṣẹ àti olùdarí ìkànnì GVBN Radio TV. Tọ́pọ̀ èmi bẹ̀rẹ̀ látòrí alága àgbà tó fi dórí àwọn tó wà nínú kulù ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. Tẹ́jẹ́ ká lè mọ gbọ́n mi kété níbi gbogbo tẹ̀ ti ń gbọ́ mi lónìí. Títí di ọjọ́ mẹ́jọ tátìjọ máa pàdé, ìpàdé wa wọ̀ bí oyin. Ó jábọ̀.